aya Adéfisayọ̀ ló ń sọdún o. Táyé lolú Èjìrẹ́ ara ìsokùn ọba ọmọ. Àpáta dé àpáta para ewì dé. Gámúgámú ti fi kéré lu kéré, oríkì ìbejì fẹ́ máa bọ́ lulẹ̀ bí àpò ẹ̀wà. Táyé lolú o, Èjìrẹ́ ara ìsokùn. Aya ẹ̀gbọ́n mi, aya Abdulrazak. Obìnrin re tí mo rí tí mo bá ròde adùn márìn láwùjọ àwọn abo. Olóríire obìnrin ni, àrídùnnú nìwọ jẹ́, àríyọ̀ nìwọ jẹ́ fún wa. Màmá Rashidat, màmá Akórèdé mi. Ìwọ náà ni màmá Taofik, màmá Adéṣẹwà. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni ìyàwó ẹ̀ níní. Aya mi máa wọlé máa rọra olóríire. Aya Adéfisayọ̀, Táyé lolú Èjìrẹ́ o. Ọmọ Kẹ́hìndé ńkọ́ tó ń bẹ lálàáfíà ara. Ó yá o, gbogbo Táyé lolú pẹ̀lú ọmọ Kẹ́hìndé tó bá ń gbọ́ mi. Ẹ jẹ́ kówó oríkì yín kó máa dún garangaran nínú àkáǹtì tèmi. Èjìrẹ́ ọ̀kìn, ẹlẹ́yinjú ẹgẹ́, ọ̀jíbìlù kì bẹ́ẹ̀ ní láàfin òpìrì àjìtá ẹwà. Èjìrẹ́, ẹ̀yin lajì mọ̀ jẹ́ nǹkan tó léèkún wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú yeye tó bí yín lọ́mọ. Gbogbo ènìyàn ní bímọ ní gbogbo ilé lójoojúmọ́. Ẹni tí ń bẹ́dùn lọ́mọ ò wọ́pọ̀ láàrin wọn. Torí wípé kò sírú kan láwùjọ òkúta wẹrẹ, kò sírú iyọ̀ lẹ́ẹ̀pẹ̀. Ọ̀gá nílá, ọ̀gá nílàsà, ọ̀gá ní kàkà kì í ṣe láwùjọ fèrè. Ọba l'Èjìrẹ́ òyìnlàkì láwùjọ iṣẹ́ ọwọ́ Olódùmarè dodo. Ọlọ́run alárágbà yìí dá, Ọlọ́run àràbàrà bàbá àrà. Táyé lolú Èjìrẹ́ ara ìsokùn. Ẹ̀dúnjọbí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Ọ̀bẹ kẹsẹ̀ bẹ́ kìsà, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà. Ó bá salákìsà donígbà sọ. Gbajúmọ̀ ọmọ nígbà kúnlẹ̀ ìyá wọn. Gbajúmọ̀ ọmọ nígbà dọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí wọn lọ́mọ. Wíníwíní lójú orógbó, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Tani ó bí ìbejì kó náà wọ́? Táyé lolú ó sọdún èyí wá ṣèmí yìí sí. Ó ní rí kú ọmọ, ó ní rí kú ọkọ, ó ní fẹ̀sán lògbà, ó ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Orí olórí ò ní gbà ṣe rẹ ṣe. Wéra máyérẹkẹ lòmírìn kó bọ́ jẹ́. Ó ní fẹsẹ̀ lẹ̀ kó fẹnu kọ àtẹnu àtẹsẹ̀, ó ní fìkan kọ̀kọ́ nínú wọn. Ilẹ̀ ọmọ olúfẹ̀ àbùrẹ́ lọ́wọ́, ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ fún. Àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. Àpáta pàrẹ̀ ewì lèmi ń jẹ́. Tó bá lẹ́ni tó fẹ́ kàn sí mi, ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi. 08169602775. Mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀. Táyé lolú Èjìrẹ́ ara ìsokùn.